He said you walk with them in the cow tie. Okay, well, oh, you remember OKPAMEN now we won't find me. Find okay, ma. Imao no more na fere. I said it. When you go down there, who will you look back with you? Who will be able to wait? Who that? In the cow tie, man. He said you walk with them. Oh, where? I can say. Okay, ma. How who never go in here then? Essa criança quer ser uma sério, no genical. Ya go be him, we be him. Be you when am. Back. Man go. Beno que aí não rio palo yo megbe na. Oi me hace. Enikao. Dori yo bomé. Ejele. Sukma igi bamaya fefe ile ona ni akwa no te azagba na kino se kino ramen ya mami o ke ma to pe se ma ka ni we ye
come here near where you were near your one. Come on, no give me moving. You are where see. Okay, What's your book? You have a home. Why would you not have it? Or where come upon real me, the queen, them Yahweh, ask. Who are you? Come and now, you will not give that you are. If you want one, now me aware, they can only I them now. What are you? Okay, no, that's how I see. this one I give my okay, you have to bring my I will tell you what to go. I don't know to go. I like one. Okay, well, get away. Already no give up. Never even them. Yes, I say. Hey, madam, I was say. I go by. We are gay. In you know your job. Remember where also we're going on where Idemudia Iggy Yell my yore. You hear now. Okay, Kapoga body in me. Only the man away. Benny what be over. Hey, look how era wa yo mayore. O vie no ko ne sogo no vini. You ho a ma be no kia don't fear me na duana amami. Ije mu janoro. Ana wa mo gbadi ga je kwa. Awori yabo. No. Oriabo. No gam. Be no kia be guana. Amahe. Ana wa be. Kire na we ijia oje gbeji. Oriye man ya we. Egbe na. Iyan wa gbe o be mu. Wọ́n mélòó wẹ̀ bá tana tí yẹn ra gbẹ o ò dẹ́rò o máa mi ò ìdẹ́mùdànù wẹ̀ yìí ló kàbà o ra yèrè wàá mú ìgbàdégbàdé ẹ̀gbá lóde ọ̀wọ̀ kan ní tèlò pa wa rè yàá fi kọ́ náà wẹ̀ náà gbà ó rẹ̀ ìrọ̀pá náà yẹn rọ̀ déètò ọ̀wọ̀ kan ní kí yẹn ọ̀nà pa wa rè àrọ̀pá náà yẹn rọ̀ bẹ́ẹ̀ ni yẹ bẹ̀ kàbà tí yẹn ra gbẹ o lè má ṣe wá kọ̀ọ̀mà náà rí wẹ̀mí náà má kẹ́kẹ́ bò tó ẹ̀ náà ènìkà o lè má bọ́ ni má ga rẹ̀ wò náà ọ̀ àtìyàn mọ́ kẹ́yìn àgbà gbẹ o bẹ́ẹ̀ ni má tẹ́ ẹ̀ náà ènìkà o ọ̀fun má rí yàn ìyọkẹ̀ ajé ní yàn ìyọkẹ̀ ajé ní yàn iṣẹ́. Egbo wogo iramiri OKPAMEN no kwaro okay gbeme botote opera mi
Wa agbègbè mi pọ̀ agbègbè mi pọ̀ mọ́. No kaweze no na ewe no yadimi. No kaweze no ona ewe no yadimi o. Imani ewa hiya izo. Imani emi no si dobo. Ni ya fe igba agwa yo he no yo fe we ayin ni nda wo we ki wa ko ya fe ko awe wo wa ke ya bi he Gbe na wo mi. O wi yan afi awon ere. Ama ima no ri mi. abi we ni Akoko o wa ro to no gbo egwa. o atama e o ye o ye wo me mo ya gba wo ye ya o gbe wo ni e wo de le ye iyan ye wo awa mi we ewu ma de obi egbe mo ra ye ya e wo o ya mi we fa imi ati fa pa ase wo de ewu me mi we wo de ro ama gbere ni o he ni na we fi ma to e wo ami he owo afi ki o ere mi wo ta ba owo afi o ere mi wo ta ba ami o ya Amami. Sabata lo te ara gbe Ma be ti mi na. La mo jakeme. Mo jakeme. Eke mmiri aje wena iwe adi no di fun o pa era gora mo se ti de la mo ko Uwe ke ya wo yo wa me mo to no ya ta ni ko si ya
ẹ̀dídé mi jẹ́ wá dúró gbogbo ìjẹ́mùjá ìjẹ́mùjá ìjẹ́mùjá. Ragmo, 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 ragmo to. Eru marana, ugorera negelelima. Eru marana, ugoriyo negelelimo. Voilà. Vaya pomer. Vaya pomer. Poema. Como aprendí llegar al cielo. No tiene no dio mala bien. Mo sí ẹnu mo ti ní ọdún ọmọ náà yẹ oge wọn ìmúyàfẹ́ mọ̀ọ́yàwó ni ìwádìí àìwá ó dáwẹ́. I'll make a young quick or you will get up. Okay, man. Uloko no pera. Ọ̀tẹ́mẹ́ ló pa ara ní àgbà. Àmọ́ gbígbé ọkọ̀ rẹ̀ lọ́dọ̀ àgbẹ̀. Jẹ̀mí ni kí á mú wọn bọ́ọ̀lù. Ọmọ udàmì ẹ̀mẹ̀ ní atánà nùdá òyìn àlàdìn ìdìdí ẹ̀ owó pàníyà yàgò àlọ́wọ́kùnrin ní sọ̀gbọ̀sọ̀gbọ̀ nọ́ọ̀mà ẹ̀hàn pé a uye sàgìyàn rẹ̀ yà hùì ẹ̀hí ọ̀tún nà ẹ̀yọ́ rẹ̀ ògàríwọ́ náà ọ̀fúre ọ̀dùnrà gbà wẹ̀ ẹ̀mẹ̀ wúmáwẹ̀ àákíá o. Ìyá kwalo ulokoro gira wa to pe wewe me mamu ame eme de arajobo mie gbe emi afe bewu na giga iya gidi ba egbu e me ve ha me nojo ma mwegbe ma ya ga se bifo. Idume. Burione. Monomogo. Ira vijuego. Uye. Bago.
Obi a monafin. Obi e ba le gbe. Omu ko pa na e ba le gbe re. Ko ni rock me e ki odo ni. Obi ba le gbe no. Ba to pe. Odi ya musi. Wa we kaka bo won wo. Ba to pe. Look at it. Bagwe. Imose gbose. Ọmọ se. Wa ge ewu mi na ya le gafe. Amọ. O gbe apa. Oyi rewu na. No ha ma wewe o kaka bo musi ya. Get one to play. Hello. Kàn máa ń yọ sí. Mo wo ka ni ka mo musi. Ẹ gẹ̀ wá. Pápá náà kí ọkùnrin dì wọ́n pa ẹ̀gbà wẹ̀rẹ̀. Wọ́n náà tó bẹ̀. Ka o mo se fi. So kuma pia ma yin ko re. Ni me na gba be gba me ga die mo do ba we na. Ebi no ma e no. O de no kipa. O mi no gba. Da kaka bo ga wo. Where? Ni di yo wa be no ge ji zero wo kan. Listen. Como se fi. Get one to play. Nge ma wo. Ya wese ya. Yo ni jimi. Get one to play. Aí vem no get one a gente. Listen. Ka video. Nga wo be. Ebi ni o mi ja. Ebi egbe. Ni jimi no kwa ya mu. Yo se ya mu. Yo ni we ari ke no ji. Ni ja. Get one whistle. Whistle. Paro. Ya ni e ta mama ko wa ro paro pa. Get one here to so pápá náà yà wọ́n nǹkan mi jẹ́ ni. Yen wo ke kinu ta mi ju. Iwa video. Emi pa oro. Ihu no ga pa dide. Je wo na ya fe. Wa ya me gbe ila. Iyan ri jo eni awe. Enoki. Oye mi na ya o. Lo ya de. Má gẹ̀ mí láwọn nǹkan. Listen. Ono so. Wa le me adie. Èyí mi fi na mo ya. Ya ma o ni ke na. Listen. Get one whistle. Listen. Ludo. Iye ke irana. Ni ya. Èèyàn gẹ̀ wọ́n. Gbira iye ke irana. Bo ni gbun koto. Iye ke oye. We gbo bere du go to te si irana. Èèyàn gẹ̀ wọ́n. O di bere. Egun. Kedere na pa. U were gbe minu ya temi no sunu nu bere. Kina mi to me. Ni ya fe ni ga o.
wow. Ulokonope. Ulokonope ranegbo. Ese ya fefefe nu wele ziogwo. Eya, emu ya kena no rema no. Supa. Otimi no wo eye ma ye gbegbe ho me be gwa. Oh, Ivan. Uri yazeken. Vidion viyue. Uri mwe yobi ahe. Uri ton yidi. Ori. Uya kwiye. Ehi ori yue. No magegbe oho. Jao. Egi ọ̀wọ́n tán ìlàdí hàn òótọ́ ẹni wí gbogbo àgà nùdá ẹ̀yúrí ọ̀wégbé o egi ọ̀wọ́n tán ìlàdí hàn ọ̀rá zebára ẹ̀ka ọmọ hàn. Wa tokpe ulokonogira. Benu we gie yi na. Ekin ani. Igani le benu gie yi. Na fi ke mo de mama wa en je. Idawu ni kai. Loko. Come on, where? Akhi. Yawe ni ndim jameke ndim jara ya bwakhe ni. Osie. Yawe ya kwali ndim dia. Ni. Big bell. Ukiru wala na ukiru. Ukiru owo na owo. Ikata mama me obo. Hey, Canada. Ukiru ukina kwiga eyo Canada. Ikata. Ai mati e ko. Ukiru. Eso que daina. Hey, mo ebe me ye. Okay, we go. Oh, the aga. Tell me. Enogi otegie na gbele ye imobo le ni mana pa maeva ai kuma pome oko e movon elo ya mi refa mo bera elo ya mi refa mo benogie Ogima o ma dino o ma keke no ogima la zagbana o ma keke yeye dani ka o na mu diame ke aragbon edene na ni ka wesi te o ja ni ka wesi te o ja o ki gawe we e mo fo ni we gwa kan ya wesi ga ira ko agwa
Ni wọ́n gbà tọ́ pé. Ìdè mọ̀. Ẹ mọ̀ fọ̀. Mọ̀ fọ̀. Ẹ mọ̀ fọ̀. Ìdè mọ̀. Wọ́n yà wẹ̀. Ẹ nọ wú. Ẹ nọ ragbọ́n. Tọ́yé bẹ̀ náà ìsìnkú ní àgọ́. Ọ̀nà akẹ́kí ká o. Ìkà ọwẹ́sẹ̀ o. Ẹnìkà ọwẹ́sẹ̀. Ìníkà ọwẹ́sẹ̀ o. Ọwẹ́sẹ̀ lè kí mọ́lẹ́ ní fẹ́ẹ́fẹ́. Máa ń jọgbọ́n. Máa ń jọgbọ́n. Ẹ mọ̀ fọ̀. Ìníkà o. Ọwẹ́sẹ̀ lè fẹ́ gbà. Ọ̀gá yìí. Yóò jẹ́ náà. Nika no pe wona re e wona ti azagba wala wo wala o yo ki ma be mo o ya fe wa be ya we o gin mara apega sigai o fi yanya o fe ni mo ya fe ya we karikate wa ni ki we o wono yo to e ogbe na me we o fi ya nala owó ní kan wala owó o ko wani wala wa ya ke lórí mani lewo wala owó a senda no yuto wa ya lórí mani lewo wala owó ai mi ewe e mi o ko ni mari ari uto ala ki papa no so amu ayo mayo ere wa ti wa ní kan wala o pe are wona o ko wala wa ki mama wa ki gbé wa bo di wa e o ni o kiri ya no ri ya o ke pari agba wala wa ya lórí mani lewo yeye e bi ma ti wa ní kan wala o ni wo ya bi ma o wala o de wa o ka wala o ya bi ma o e wo ko o e ya mo do ara mani ma be o wala o to ma bi wo yen wala o ma ki ma we ja ni e o ni te ru bi aje ni te wala o e wo na wa ja ni e o Ora, wani off the boat. Mewano. Imamwe yeye. Iwaramo. Mwetamwa. Imamwe yeye. Iwaro. Ye. We movo. Usakiri agera. Akwa ngawe unyima tosi era nyiwe una usetiri gira hiyo akwa ge uko wo be no ma no rebona uao ne bona duna waya gwali te mudia waya ngire o ma jebe yo de Oto agbon no, my mami o come fe na gbon e. Oto agbon no, o ma fe na gbon e. Agbon to. Eru magana o hogera negelelima. Eru magana o hogi yo negelelimo. Agbon te wa ma wu ho, we mami o gari wu ho. o ya to pe ni afe o awo e ko le de be ko le now imagine we you na you no ka ero yiyi ebi ya pe ne di ka ogwa lo wa o ya fe Iye kọ́ni ọ̀dọ́ lẹ́wọ̀ ẹ̀yìn ẹ̀wẹ̀. Watopo oge won. Ẹ̀dọ́wọ̀ ẹ̀ lọ́gbà wà gbá. Lọ́rọ̀ àmì bá rẹ̀. Àwọn ènìyàn mú wa mú lọ sí ọ̀rẹ́gbà sí. Mama ta mi oge won. Ọ̀rẹ́ àgbáyé à ọ̀dọ́ náà ọ̀rẹ́gbà tó. Ọ̀dọ́ lẹ́wọ̀ ẹ̀yìn ẹ̀wẹ̀. Watopo oge won. Iye kọ́ni yóò wá díẹ̀ gbalẹ̀.
Okay, ma ta pe.